Hi guys, welcome back to Mama SOJ vlog. How are you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be smart, you know. My people, Oloye don't finally come aside, my people, to come talk. Say Tinubu no fit that position, my people. A lot of una know say Tinubu they try for election for 2023 wey be say e don a lot of people know say Tinubu they go for president for 2023 wey be say Tinubu sef don ready and he don't put in poster all over most of the place in Lagos where you go now. Now also Tinubu na the point come outside say na him go be the next president for Nigeria. So Oloye come talk say people wey be say that they come outside they talk say Tinubu na him go be president for 2023. Make the people see that, make they think and well, because say wetin happen to Yaradua make it come go, may no go happen to Tinubu. He say Yaradua not be say he too old though, but no good health. Say he health like he dey sick all the time. Before you know, the years wey supposed spend for there, he no spend reach that year before he payment. And now Tinubu to know the sound. If Tinubu they talk, the mic they shake. Say even if Yoruba people want choose president, say okay, or say now they won't go for president. Say now Yoruba people turn say now Southwest turn no. Say they won't become president. He say me they think and where. He say because me they don't choose Tinubu. He say if they choose Tinubu, say Tinubu go disgrace Yoruba people. He say because Tinubu, if they give a mic to talk, he don't know what he need to talk. He go carry Buhari wife give Osibanjo. He go carry Osibanjo wife give Buhari. He say Tinubu don't too old. Tinubu need to go chill. Say make he go sit down one place when we say the little money when we say he make go there enjoy am. He say because if people decided to go and say they want to choose Tinubu, he say no be say Tinubu no get right to go for president. But Tinubu don't too old. Say the age where Tinubu claims say he be no be he be. Say Tinubu he passed that age. Say no Tinubu age. He no say that age where Tinubu they talk say him be no be he be. He say because Tinubu they just reduce the age because of this president matter say won't go for president. He say a lot of people need to sit down they think where we say maybe say they no can go put Tinubu now. 1 year later, Tinubu no go can go disappointing people, go can go disgracing people. For that reason, anybody will be say he no get health problem, he no get health issue. Say make that kind of person I go to put for that position. My people, make a live on now. Make on a hear wetin Oloye talk, my people. Because this word where we say Oloye talk, my people, I want make on a hear and make on a wash and may not be like say now let me hear and before I come carry and come here come they talk. I want make on a self still hear from Oloye mouth, my people. Bola Ahmed Tinubu gbogbo ẹ̀yin ọba Yorùbá àti ẹ̀yin ọmọ Yorùbá ni o. Àwọn èèyàn sọ pé discrepancy wà lórí age ẹ̀. Tẹ́ bá mọ̀, èmi mọ̀ lóòótọ́ pé Bola Ahmed ò kì í ṣe age tó pé rẹ̀. Gbogbo ẹni tó bá mọ̀ Sadguru Maraji ní Ìbàdàn kó lọ bèrè lọ́wọ́ Sadguru Maraji. Òun àti Bola Tinubu jọ ṣe kékeré ni. Ọ̀rẹ́ làwọn méjèèjì. Wọ́n jọ ṣe kékeré, age mate ni wọ́n. Ẹ lọ bèrè lọ́wọ́ Sadguru Maraji. A sọ irú èèyàn tí Bola Ahmed Tinubu tó jẹ́ a sọ fún yín. Orúkọ tí Bola Ahmed sọ pé òun jẹ́ kọ́ ló ń jẹ́. So ìdí èyí tí ó bá fẹ́ darí wa ní Nàìjíríà, ẹ kọ́kọ́ wo nǹkan kan mọ́ ní ara. Irú nǹkan tó ṣe Musa Yaradua nìyẹn. Musa Yaradua ò tó Bola Tinubu ṣùgbọ́n ẹ ò tó sí ní sàkání ẹ̀. Mi ò fi kú yọ Musa Yaradua, mi ò dẹ̀ gbèrò ikú sí Bola Ahmed Tinubu. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni Bola Ahmed Tinubu kò gbádùn. Ó ti dàgbà. Èjì tó ń pèrè ẹ̀kọ́ ló jẹ́. Dementia ń worry Bola Ahmed Tinubu. Bola Ahmed Tinubu ò mọ̀ nǹkan tó ń sọ mọ́. Ẹ wo ohun tó ń sọ níbí. Recruit 50 million youths into the army and the take away from their recruitment source. What they will eat? Cassava,
do corn in the morning, yam in the afternoon. It's growing here. You create demand and consumption. Àwọn tó ń pàtẹ́wọ́ yẹn wọn ò tí ì mọ ohun tó fẹ́ sọ lọ́ṣẹ́ ń pàtẹ́wọ́. Bọ́lá Ahmed Tinubu ti dàgbà, dementia ló ń wọ́ọ̀rì ẹ̀. Kí wọ́n mú 50 million people, kí wọ́n fún wọn ní security job. Kò sí anywhere in the world tí wọ́n ti mú 1/3 of the population láti fi ṣe security. Anywhere in the world mo fẹ́ kọ́ lọ wò, kò síbi tó ti mú 1/3 of their population láti fi ṣe security. Wọ́n wá ní kí ló máa jẹ, ó ní iṣu, àgbàdo, gbogbo ẹ̀. Consumption and production. Ẹni tẹ́ fẹ́ fi jẹ president nìyẹn o. Òun náà ló ń ṣubú ní Arewa House o. Òun ló tún ṣìsọ níbí tó jẹ́ pé ó pause fún bíi 13 seconds. Òun náà ló tún ṣì ìyàwó Ọ̀ṣínbàjò, ó ń gbé fúnra wọn. Ó ń pe ìyàwó Ọ̀ṣínbàjò ní first lady as ìyàwó Buhari. Ó ti mọ Ọ̀ṣínbàjò more than 20 years ago. Ló ti mọ Ọ̀ṣínbàjò. Ó wá jẹ́ pé ní 2021 ó ń ṣe orúkọ Aisha Buhari àti ìyàwó Ọ̀ṣínbàjò, ó ń ṣe orúkọ gbé fúnra wọn. Bàbá ti dàgbà, dementia ń wọ́rí Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo bó ṣe ń ṣìsọ, àgbàlagbà old age ló ń wọ́rí Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa lọ dàbí ọ̀rọ̀ Musa Yar'Adua tí kò pẹ́ lórí àléfà. Ṣó wá dà ká gbérò èèyàn bẹ́ẹ̀ yẹn sí orí àléfà tó yẹ pé a máa dákú, a máa dájí. Gbogbo alárí nǹkan tí ìjọba Buhari ń ṣe fún wa ń sìn, tó yẹ pé bàbá Buhari ojoojúmọ́ ló fi ń lọ sí hospital nílùú òyìnbó. Ẹ má jẹ́ kí agbérò èèyàn bẹ́ẹ̀ yẹn wá ká má bàa regret ẹ̀. Ìyẹn kíní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ má jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu kó lọ disgrace wa. Torí ìgbà tó kọ́kọ́ dé, tẹ́ bá rántí ìjà òun àti Gani Fáwẹ́hìnmí, kọ́lọ̀ ń fọ̀run kẹ́ bàbá. Wọ́n ń béèrè pé kí ni certificate ẹ̀. Kó certificate ẹ̀ jáde, gbogbo qualification ẹ̀ kò rí kankan kó jáde. Nígbà yẹn ló lọ ń fi àwọn ọmọ ọ̀ta, àwọn eruku, ó fi ń dẹ́rù ba bàbá Gani Fáwẹ́hìnmí gbà yẹn. Tí wọ́n lọ ń dẹ́rù ba bàbá yẹn, wọ́n ń fọ́ mọ́tò wọn, wọ́n pàdé wọn ní court. Kó tó di pé bàbá yẹn gba protection àwọn Oòduà. Ẹ má yẹ kí Bọ́lá Ahmed Tinubu kó lọ disgrace wa because justice ma prevail. Tí INEC bá fún wọn ní go ahead, tó bá ní kó certificate ẹ̀ jáde, tí ò bá rí kó jáde ńkọ́. Ṣé mọ̀ kó ti disgrace wa nìyẹn? Kò kí ń ṣàrẹ̀ ló disgrace, gbogbo Yorùbá ló disgrace. Òun kan náà ló lóun lọ sí St. John's Arọ́lọ́yà. Wọ́n ò rí orúkọ ẹ̀ níbẹ̀. Ó lóun lọ sí Government College Ìbàdàn. Wọ́n ò rí orúkọ ẹ̀ níbẹ̀. Àwọn yẹn tiẹ̀ ti fẹ́ ṣe kíní fún party fún kó tó rí pé kò sí orúkọ ẹ̀ ńbẹ̀. Ṣé mọ̀ pé disgrace nìyẹn? Òun kan náà ló lóun lọ sí Chicago University. Kò sí ohun tó ń jẹ́ Chicago University. Wọ́n ò rí orúkọ ẹ̀ níbẹ̀. So kókò má lọ disgrace wa. Gbogbo ẹ̀yin ọba aládé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rò dáadáa ni o. Torí tí ẹ̀yin ò bá kọ̀ nísìn, tí INEC bá fún wọn ní go ahead, kò lè rí certificate kankan kó jáde o, torí kò ní. Tó bá yẹ pé WAEC ẹ̀ ló mú jáde, á gbà bẹ́ẹ̀. Tó bá yẹ pé primary 6 ẹ̀ ló mú jáde, á gbà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n certificate wo ló fẹ́ kó jáde fún INEC? Kò ń ṣe àwa nìkan ló máa dójú tì, gbogbo entire Yorùbá ló máa dójú tì. Pájásin Yorùbá ni wọ́n o. Justice Fatai Williams Yorùbá ni wọ́n o. Fálànà Yorùbá ni wọ́n o. Gani Fáyẹ̀mí Yorùbá ni wọ́n o. Pa Ayọ̀ Adébánjọ Yorùbá ni wọ́n o. Bọ́lá Ìgè Yorùbá ni wọ́n o. Fẹlá Kútì Yorùbá ni wọ́n o. Gbogbo wọn ló kàwé, lọ sí school. Wọ́n mọ àwọn tí wọ́n jọ lọ sí school, wọ́n mọ àwọn tó jọ wà ní class. Bọ́lá Tinubu ò lè dárúkọ èèyàn ẹyọ kan tó jọ wà ní class láti primary school títí di university ẹ̀. Ìdí èyí mo fẹ́ kẹ́ rò dáadáa ẹ̀yin Yorùbá, kí Bọ́lá Ahmed Tinubu kó má lọ disgrace wa. Torí tá a bá kọ̀ nísìn, INEC máa kọ̀ o. Wọ́n á béèrè certificate ẹ̀.
wọ́n máa béèrè qualification ẹ̀ kò sí o kò dẹ̀ ní èmi sọ fún yín o ire o.